ó yá lóde Ẹ̀gbá o. ẹ̀yin ọmọ Olúmọ gbogbo Ẹ̀gbá ẹ̀ mọ́ ó yàyàjà òní lọ́jọ́ ìbí alálùbáríkà ọmọ. first of all Ẹ̀gbàdo oṣù Ísírẹ́lì ń jẹ́ o. Ẹ̀gbá tó ní gbókìlà nílé bàbá tó bí lọ́mọ. Ìjẹ̀bú Òde ní ti yeye rẹ̀. èyí ọba wa sọ kàtìkàtì ẹja bó lẹ́gbà wò ó. bá a gbé bá òjẹ́ mẹ́mọ́ òní lọ́jọ́ ìbí ọmọ Ẹ̀gbá. gbogbo ọ̀tá ẹ̀ lọ́mọ ìṣọ́nu Olúwa ti gbà fún Ísírẹ́lì. ọpẹ́ bí yìí bá a bá tọ́gbọ́n máa dá kọjọ́ kọjọ́. Adépẹ́jọ́ Àríkàdé ọmọdé dọ̀tun lónìí mọ́ kéjọ tọ̀tọ̀ lónìí mọ́ sọ wípé I am very enlightened and euphoria to see you talk plus one today. In the word of wisdom Kushi, you are a riddle wrapped in a mystery inside an enigma. On this note, I say propitiously and meritoriously, also with a heart that is far from sardonic impallidisim or corridor, but attract Dabadabadu and might. I join all other personalities across the cosmos to felicitate the Baba Tọ́pẹ́ anatomy of Socrates have an amazing birthday celebration. Ẹ̀gbá nìyàn rẹ̀ ìwọ lọ́mọ Ẹ̀gbá ìgbà gbogbo ọmọ Olúmọ ọmọ abẹ̀lọ́rọ̀ ọmọ aláké nìyàn òsèlú wúyẹwúyẹ òsọmọ Ẹ̀gbá òfòun dídùn. ńlẹ́ ooo ọmọ Lisa mi ti gbòǹgbò àkàlà ọmọ agbẹjọ lọ́wọ́ òkun ọmọ adé orí Ẹ̀gbá ṣẹ̀kẹ̀ wuru olówó ẹyọ àná tó dòtẹ̀rù. gbogbo ọmọ Ẹ̀gbá lọ́wọ́ òsínlẹ̀kùn palẹ̀kùn dé bó ṣe lé bó ṣe dé ẹ̀yin lọ́mọ títí kaka àbọ̀nbọ̀ owó oògùn àbàtàbùtù ọlọ́rọ̀ lọ́mọ Ẹ̀gbá ọmọ adítọ́wọ́ àlejò bọnu ọmọ pàtíbàbà ẹ̀lẹ̀kẹ̀ Ẹ̀gbá gbalẹ̀ Ẹ̀gbá gbòfo ìgbàkúgbà sálẹ̀ jẹ́ ìdájáre ọmọ Ẹ̀gbá onígbẹ̀dù alùgbà Ẹ̀gbá onígbẹ̀dù alùlówó lọ́wọ́ alágbogbo ọ̀rọ̀ yàn tán abimọ láké ọmọ aláké fọlájagun Ẹ̀gbá fọlájà ó fètèjà abimi láké mo tẹnu dúdú bí jẹjẹ abimi ní dágùrà mo gbé lóògbé ọjẹ Ẹ̀gbá èwo ni ìwọ Ẹ̀gbá tí ẹlẹ́dá jẹ́ bó sọmọ ìgbàdo àrọ́dúnjọdún ní ìsàwọ̀ àrọ́dúnjọdún àròsùjọsù ní ìsàwọ̀ àròsùjọsù mọ́dún bá kọ́dún pèrè fún àmáwọ̀ tútù wálé ayé káyèrè ó tutù bí ọ̀sùn gbẹ̀dẹ̀ tí ń bẹ̀ létí omi ó mọ lólólo bí omi àfòwúrọ̀ ọpọn omi àfòwúrọ̀ ọpọn oṣù lè tòrò bí omi ìyálẹ̀ ẹ̀ta káyèrè ó tòrò bí omi ìyálẹ̀ ẹ̀ta tó tún bí afárá oyin ó mọ lówó lọ́wọ́ ni ó ní lówó lọ́rùn o Israel ọwọ́ rẹ̀ ò ní kàtì àlàfo ìjẹ́ ayé rẹ̀ ò ní báráyé nú ò ní fẹ̀sán ló gbà ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo ṣé bí Olúwa ló gbà yín là ibi olú ti fi wàhálà ogun yín mọ láǹpẹ̀ lólúmọ wòmú lóró ń kẹ́ lálejò Ẹ̀gbá èyí tí ò bá ké wòmú Olúwa rẹ̀ á dùnú mi ó dẹlẹ̀ ẹ̀kíní mo pẹ́ ká ìfawọ́ ro yín hàn mí ẹni gbúyan lẹ́bẹ́ kí irun kankan mi nìjọ mo gbúyan lẹ́bẹ́ mo ro kankan mi nìjọ pẹlẹbẹ ìjìnlẹ̀ gbélé mi lọ́wọ́ ó tẹ̀lé kéjì ẹ̀wẹ̀wẹ̀ mo ní ká ìfawọ́ ro yín hàn mí ẹ̀tún ní gbúyan lẹ́bẹ́ kí irun kankan mi nìjọ mo gbúyan lẹ́bẹ́ tán mo ro kankan mi nìjọ kàkà ká ìfawọ́ ro yín hàn mí pẹlẹbẹ igi náà lẹ́gbẹ̀lẹ́ lọ́wọ́ ó tún tẹ̀lé kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ní ká ìfawọ́ ro yín hàn mí ẹ̀tún ní kí n lọ gbúyan lẹ́bẹ́ kí n lọ ro kankan mi nìjọ mo gbúyan lẹ́bẹ́ tán mo ro kankan mi nìjọ ṣebí pẹlẹbẹ igi náà lẹ́gbẹ̀lẹ́ lọ́wọ́ àtẹ̀wòmú lóró ké lálejò Ẹ̀gbá ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn rí happy birthday to you o.